Mami, kí ni gan? Kí ni? Tí o bá ṣe ọkọ pẹ̀lú kó tó yìí. Mi ò ní sọ méjì kó. Ilé ìjọ ti tó. Ó ti sún mi. Báyìí máa lọ báyìí máa para mi ni. Títí ẹrù ti máa ń rí ìjọba ẹ̀kọ́ máa ń sọkò ní. Ó dẹ̀ mọ́ pé ojú dùn ọ́. Ẹ kí ni fẹ́ ṣe ìgbà ìfẹ́ mi? Mami, mo ti rí iṣẹ́! Mo ti rí iṣẹ́! Bẹ́ẹ̀ni, mami, Ọlọ́run ṣeun. Irú iṣẹ́ wo wà ní? Mami, iṣẹ́ dráìvà ni. Ìmọ̀ tó ti mú ẹ wá, tó kàn wá ń fi ẹsẹ̀ òsì tó fi ń da gbogbo sẹ́tì nínú ilé mi rú. Be careful. Má sọ fún mi pé kí n má bínú. That's the only thing you've been saying since you got here. Kí má bínú, bẹ́ orí ẹ̀ kò bẹ́ ẹlẹ́dàá ẹ. Tí ọ̀rọ̀ tèmi ò bá fẹ́ yé yín, don't worry, I think I have to make my leave. Fẹ́mi, kí ló ṣẹlẹ̀ láàrin wa àti láàrin? Ẹni tí ò lówó lọ́wọ́ lẹ́nu àmúṣàrò yìí, tí wá sí ẹ̀wá lẹ́nu àmúṣàrò yìí, etí ta ló ti fẹ́ dùn. Mo ṣàkíyèsí pé mi ò rẹ́gbọ̀n bí bọ́lá ẹgbẹ́ wa. Dájú, àǹtí Bídèmí ti kú dáadé. Bàbá yìí, gbogbo láti mi àti màmí máa wà ní. Orí kò tí mi mọ́ tí mi bẹ́ sí. Ó ga ọ́.